Yorùbá ọmọ aládé ni wá, adé orí wa ò ní ṣí láéláéláé. Bí nǹkan ò ṣe ènìyàn káyà wá nǹkan ṣe, kátùbọ̀ tó àwọn ọmọ Yorùbá kó ba lè nítumọ̀, kó ba lè níyanjú. Àpapọ̀ àwọn ọmọ Yorùbá yóò nítumọ̀, yóò níyanjú lọ́jọ́ tèmi. Mo kí gbogbo àwọn orí adé pátápátá, kábíyèsí o, kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kẹ́ṣan ọba kó jókòó pẹ́ o. Mo kí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, kábíyèsí o. Mo kí kábíyèsí Ọọ̀ni Ifẹ̀, bàbá o, pàtẹ́fín dà wá ẹ̀ní dà wá lékú lọ́wọ́, kábíyèsí o. Òkú mbẹ́, mo kí kábíyèsí Alájàṣẹ́ ọ̀fàjàṣẹ́ ìkẹfà, ẹ pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́ lórí tẹ bàbá yín, kábíyèsí o. Mo kí kábíyèsí Aláyélúwà Alátàn Ewé, Àtàn Ewé Kingdom, bàbá kádé kó pẹ́ lórí, kírù kẹ̀rẹ̀ kó dábẹ́rẹ́ ẹṣin ọba kó jókòó pẹ́, bàbá mi kábíyèsí o. Bàbá kí gbogbo lọ́ba pátápátá tó kù. Mo kí kábíyèsí Ọlákúnlé Òjó nídìírókò, ọba Èkúté Jẹ̀dí Àpò, kábíyèsí o. Àti gbogbo ọba bẹ́ẹ̀ lọ nílẹ̀ káàárọ̀ òjíire, adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀. Mo ní mo fẹ́ ní apá kejì náà látún wà yìí. Àwa ọmọ Yorùbá ká má jẹ́ kí ìṣẹ̀ṣe kó parẹ́, nítorí pé ìṣẹ̀ṣe gbòógì ló jẹ́ fún wa. Àwọn bàbá wa tó ti ṣe tó ti lọ, àwa gan tá a bọ̀ tá a wà lẹ́yìn tá a tẹ̀lé wọn, káwa náà ká rí nǹkan wí. Ìṣẹ̀ṣe ó ti ń yẹpẹrẹ, kò dẹ̀ yẹ kó yẹpẹrẹ. Èyí tó ní yẹ láàyè, ẹ bá wa gbé ìṣẹ̀ṣe dìde padà, ẹ bá wa gbé dìde padà. A fẹ́ sọ nípa ọkùnrin àti obìnrin ní ọjọ́ tòní. Kí ni nǹkan tá a fẹ́ sọ nípa náà? Kò ju pé ẹ̀sìn ṣíṣe kò ní pé ká má ṣe ìṣẹ̀ṣe. Káwo gba bíbáyìí, àwọn Muslim wọ́n ti wà lóríṣiríṣiríṣiríṣi, ẹlẹ́yàmẹ̀yà lóríṣiríṣi. Àwọn Christian wọ́n ti wà lóríṣiríṣiríṣiríṣi lẹ́lẹ́yàmẹ̀yà. Ibo là ń lọ àwọn ọmọ Yorùbá? Ẹ tó wá wo àwa ìṣẹ̀ṣe náà, a ti wà lóríṣiríṣiríṣi. Ibo là ń lọ, ibo là ń ń bọ̀? Ẹ jẹ́ ká wà ní ọ̀kan ṣoṣo. Ká gbọ́ra wáyé, ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ Odùduwà, ká gbọ́ra wáyé. Oòduà ò ní padà lẹ́yìn wa o. Agbára àwọn tó nílé, àwọn onílẹ̀ ò ní jẹ́ ká jábọ̀ o. Agbára àwọn tó nílé ayé. Ìfẹ́ kan táwọn bàbá wa láyé ọ̀hún tó ti ń lò bọ̀, àwa náà láyé tó dé tèní ká máa rí lò ó. Lágbára àwọn tó nílé ayé, àní kúkà tó kú, àní tẹ́nífọ̀ táyọ̀ o. Gbogbo àgbáláyé pátápátá tí ẹ̀ ń wò mí ní ibikíbi tẹ́ ẹ ti lè máa wò mí báyìí, a ó máa níkún tọwọ́, a ó máa jèrè tilẹ̀ lágbára àwọn bàbá wa, lágbára àwọn onílẹ̀, bẹ́ẹ̀ ni ó rí. Lágbára Ajagunmalè, aláṣẹ láyé, aláṣẹ lọ́run, a fàṣẹ sí báyìí. Ó dẹ̀ ti ń gbọ́, ó dẹ̀ ti gbà. Àdúrà gbogbo wa gbà, àjọ wa kún, lágbára àwọn tó nílé ayé. A wá ní tẹ́nífọ̀ táyọ̀, lágbára àwọn tó nílé ayé. Baálẹ̀ Wógì, Awógidì náà nítorí ìbàjẹ́ ọmọ ènìyàn, ẹ̀ ní kú kòjijì, ẹ̀ ní kú kòjijì, ẹ̀ ní jábọ́, bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kí ètò ọmọ Yorùbá kó máa lọ sókè yìí, òkè náà lẹ́yìn náà máa lọ, lágbára àwọn tó nílé ayé. Òkè lẹ́ múru sí, òkè lẹ́ máa lọ o, lágbára àwọn tó nílé ayé, lágbára àwọn onílẹ̀, aríbẹ̀, àṣẹ bẹ́ẹ̀. Kò dàbí kálejò máa lọ lójú onílé, kò dàbí ìkálejò máa lọ lójú onílé, kò dàbí ìkálejò máa lọ lójú onílé, kò dàbí ìkálejò máa lọ lójú onílé. Màá lọ o, bẹ́ẹ̀ náà o, bẹ́ẹ̀ náà ra mo fẹ́ lọ sílé. Màá lọ o, bẹ́ẹ̀ náà o, bẹ́ẹ̀ náà ra mo fẹ́ lọ sílé. Kò dàbí ìkálejò máa lọ lójú onílé. Kò dàbí ìkálejò máa lọ lójú onílé. Gbogbo apátápátá ẹja di ilé wa yìí gbòógì mú Yorùbá. Ìṣẹ̀ṣe, àdúrà gbogbo wa gbà, ayọ̀ wa kún. Èyí tó tún kù, ó tún ṣe ń bọ̀ lẹ́yìn. Ó dàbọ̀.